Ẹ káàbọ̀ sí ìkànnì yìí níbi tí wọ́n ti máa ṣàlàyé calculus láàrin ìṣẹ́jú 5. Nínú fídíò yìí, wọ́n máa ṣàlàyé nípa variables and functions. Ẹ máa bá mi ká lọ. Kí lo gbọ́ yé nípa variables? Ǹjẹ́ o ti rí irú nọ́mbà yìí rí bí? Bóyá tí n bá kọ y is equal to x plus 3, ǹjẹ́ o ti rí irú equation báyìí rí? Wọ́n máa ṣàlàyé nípa variables látàrí rẹ̀. So tá bá ní variables, wọ́n yọ variables láti ibi ọ̀rọ̀ vary. So vary ni tí máa ń ṣe kíni? Tí máa ń yípo. Ó ṣàkíyèsí nígbà tí n bá lo àwọn value x oríṣiríṣi gẹ́gẹ́ bí àpẹẹrẹ, sọ mọ̀ pé tí n bá ní x ó jẹ́ 2 níbí báyìí. So ó mean pé tí n bá fi sínú equation eléyìí tó wà lókè yìí, màá máa ní 2 plus 3 ó jẹ́ kíni? Ó jẹ́ 5. Tí n bá tún ní x mi ipò jẹ́ 3, ó rí pé tí n bá fi 3 tí n bá fi sínú equation eléyìí tó wà lókè yìí, kíni màá máa ní? 3 plus 3 ó jẹ́ kíni o? Ó jẹ́ 6. Tó bá ṣàkíyèsí àwọn méjèèjì, ó rí pé x yìí tẹ́lẹ̀ kí ló jẹ́? 2. 5 náà tẹ́lẹ̀ ó jẹ́ kíni? Ó jẹ́ 5. X wá padà di 3, a change ẹ̀ sí 3, a yí ipò sí 3. Y náà ìgbà tá a yí x ipò sí 3, òun náà padà di kíni o? Òun náà di 6. Ó rí pé n tí ń yí ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la fi ń pè ní kíni o? La fi ń pè ní variables. So tá bá ní variables, ó pín sí ọ̀nà méjì o. Alákọ̀ọ́kọ́ a ní dependent variables, a dẹ̀ ní kíni o? A ní independent variable. So ó rí pé pẹ̀lú orúkọ wọn dependent, ó rí pé tó bá ti di ìparí oṣù yìí, Nàìjíríà ó láwọn ṣe kíni? Independent. Kí ni independent? Òun náà ni òmìnira eléyìí tó dá dúró fúnra rẹ̀. Tó bá wo nínú x àti y wa yìí, èwo lo lérò pó dá dúró fúnra rẹ̀? Èwo ló dẹ̀ sì depend lórí ara wọn? Èwo ló gbára lé kan? Ó rí pé tó bá wò ó wò dáadáa pé y wa òun ló ṣe kíni o? Òun ló ń gbára lé x. So òun là ń pè ní dependent variable. Kí ló dé tó fi jẹ́ pé dependent variable ni? Wàá rí pé gbogbo value x tá à ń fi sí ìgbà tó jẹ́ 2 àti ìgbà tó jẹ́ 3, òun ní ń sọ fún wa n tí y ó jẹ́. So torí ẹ̀ la fi ń pè ní kíni o? Dependent variable. So wá rí x yìí tó ń sọ nípa n tí y ó jẹ́, ó rí pé ìgbà tó jẹ́ 2, òun ló jẹ́ á mọ̀ pé y jẹ́ 5. Ìgbà tó jẹ́ 3, òun ló jẹ́ á mọ̀ pé y jẹ́ 6. X méjèèjì wa yìí, òun là ń pè ní kíni o? Independent variable. So ti yé wa báhun. So n tí wọ́n ń pè ní variable nìyẹn. So wá rí àkójọ rẹ̀. Tá bá ní àkójọ bóyá x lóríṣiríṣi báyìí, bóyá mo ní x square plus x àti 3, àwọn eléyìí là ń pè ní kíni o? Òun là ń pè ní functions. So that is àkójọ àwọn variable, so relation tàbí expression so tó ń kó sínú variable lóríṣiríṣi. So àwọn eléyìí ni à ń pè ní function. Jẹ́ n tún wá ṣàlàyé nípa bó ṣe lè mọ àwọn function àti àwọn ìwúlò function lóríṣiríṣi. Ṣé o mọ̀ pé mo lè kọ pé tòkè yìí, n tí mo kọ lókè yìí, eléyìí tí mo ṣẹ̀ kọ tán, mo lè sọ pé f of x is equal to x square plus x plus 3. So ìyí tí ń sọ fún mi ni pé kíni o? Ṣé o mọ̀ pé expression yìí tó kó x sínú, òun la sọ pé kíni o? Function of x ni. A lè kọ báyìí. Pẹ̀lú bá ṣe kọ báyìí náà, a wá lè find n tí function yóò máa jẹ́ nílọ́po ọ̀nà. Ìgbà tá a ti sọ pé x wa variable ni, ó mean pé mo lè lò ó ní ìlọ́po ọ̀nà tí x lè gbà wá. Bóyá mo ní tí x mi bá jẹ́ 2. So ó mean pé tí n bá ti sọ pé x mi bá jẹ́ 2, á já sí wípé màá máa fi 2 síbi tí mo ti rí x níbí báyìí. So eléyìí náà máa di kíni o? Yóò jẹ́ 2 square ibi tó bá ti rí x tẹ́lẹ̀, ó fi 2 replace ẹ̀. Tó bá fi rọ́pò rẹ̀ tán, ó rí pá ní 2 plus 3. So eléyìí ń fún wa ní kíni o? 4 plus 2 plus 3. So eléyìí tó ń jẹ́ kíni? Eléyìí tó ń jẹ́ 9. Ó lè fi àwọn oníranànran x sínú rẹ̀, eléyìí tó dẹ̀ ṣe kíni o? Tó fi gẹ́ẹ̀tì rẹ̀. Bí a ti ń bá rọ́pò x mi tí n bá ló jẹ́ 0. So f of 0 mi kí ni ó máa jẹ́? Yóò jẹ́ 0 square plus 0 plus 3. Eléyìí náà máa jẹ́ kíni? Eléyìí náà máa jẹ́ 3. So a wá ní oríṣi function méjì eléyìí tá máa gbé yẹ̀wò nínú àwọn fídíò tó ń bọ̀.
alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni a ní even function a dẹ̀ ní kíni o a ní odd function. Kí ni à ń pè ní even function? Kí ni à ń pè ní odd function? Tá a bá ní even function òun leléyìí tó jẹ́ pé ó satisfy condition yìí. Bí a ti bá ní f of x mi tó wà ń papọ̀ mọ́ f of minus x, so òun ni màá máa pè ní kíni o òun ni màá máa pè ní even function. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí n bá ní f of x mi tó bá jẹ́ x squared, ó rí i pé tí n bá fi x tí n bá fi ń rọ́pò rẹ̀ tí n bá fi sínú rẹ̀ bóyá mo fi positive x sí ni o àbí mo fi negative x sí ni o, ó rí i pé nǹkan kan náà ni ó mọ jẹ́. Ó yá jẹ́ á dán wò. Tí n bá ní x mi jẹ́ 2, ó mean pé f of 2 mi kí ni ó mọ jẹ́? Ibi tí n bá ti rí x tí n bá fi 2 sí yóò jẹ́ 2 square. 2 square òun ni 2 times 2 yóò fún wa ní 4. So tí n bá ní f of minus 2 náà, so yóò fún mi ní minus 2 raised power 2, òun náà máa jẹ́ minus 2 times minus 2, òun náà máa jẹ́ kí ni? Òun náà máa jẹ́ 4. Ó rí i pé tó bá ṣàkíyèsí nọ́ḿbà oríṣiríṣi òun la gbé sínú function yìí. A gbé eléyìí tó jẹ́ positive rẹ̀, a dẹ̀ gbé eléyìí tó jẹ́ negative rẹ̀ sí pẹ̀lú. Ṣùgbọ́n kí ló padà fún wa o? Ó rí i pé a get nǹkan kan náà. Tó bá lọ nírú nǹkan báyìí tó jẹ́ pé ńgbà tó bá gbé positive rẹ̀ sí tó sì gbé negative rẹ̀ sí tó wá lọ fún ọ ní nǹkan kan náà bá déndé, òun náà là ń pè ní kíni o? Even function. O ò rí odd function. Odd function leléyìí tó jẹ́ pé òun ò mọ̀ tẹ̀lé ti even function, ìròyìn even function kò bá lọ kò bá mu. So tá a bá ní odd function òun leléyìí tó jẹ́ pé ó ṣe kíni o? Ó satisfy condition yìí. Pé tá a bá ní f of x is equal to minus f of x. Ǹjẹ́ o lè fún mi lápẹẹrẹ function tó jẹ́ pé kíni o? Tí n bá lò ó báyìí yóò dẹ̀ satisfy condition yìí. So nínú àpẹẹrẹ òun ni tí n bá ní f of x equal to x raised power 3. Ó rí i pé pẹ̀lú ohun tí mo sọ lẹ́ẹ̀kan òun ni pé tó bá fi tó jẹ́ positive rẹ̀ sí tó dẹ̀ fi tó jẹ́ negative rẹ̀ sí, answer kan náà òun náà ni ó mọ fún ọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí n bá ní x mi jẹ́ 3, so ó rí i pé f of 3 mi kí ni ó mọ jẹ́? Yóò mọ jẹ́ 3 raised power 3 which is equal to 27. F of minus 3 náà pẹ̀lú yóò mọ jẹ́ kí ni? Minus 3 raised power 3 which is equal to minus 27. Ó rí i pé ó ń ṣe déédéé kí n sọ pé minus f of 3 in tó jẹ́ pé ńgbò jẹ́ pé 27 yìí òun ló fún mi ní f of 3 tẹ́lẹ̀. Ó rí i pé tó bá wò ó dáadáa pẹ̀lú ohun tá a ṣẹ̀ ṣe tán, ó rí i pé f of 3 òun jẹ́ kí ni o? Minus f of 3. So ní generally so òun ni pé f of x minus f of minus x. Tó bá ti ní function tó ń fún ọ léléyìí òun náà là ń pè ní kíni o? Odd function. Kò mọ́ gbàgbé ohun tí à ń pè ní even function ni òun ni tó jẹ́ pé tá a bá ní f of x tó bá ń ṣe déédéé f of minus x òun la ní even function. Tí f of x rẹ tó bá jẹ́ minus f of x òun là ń pè ní kíni o? Òun là ń pè ní odd function. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba nínú fídíò eléyìí tí ó tẹ̀lé n ó máa ṣàlàyé àwọn eléyìí tó tún kàn. Mo wá gbà ọ́ níyànjú kó o fún mi ní àwọn àpẹẹrẹ even function kọ̀ọ̀kan àti odd function kọ̀ọ̀kan kó o bá ń kọ wọ́n sínú comment box ńbẹ̀un. Ǹjẹ́ tó bá tún ní ìbéèrè gbìyànjú láti kọ ọ́ síbẹ̀ pẹ̀lú n ó sì dá ọ lóhùn. Má gbàgbé láti subscribe kó o dẹ̀ sọ fún àwọn ìyókù rẹ náà. Mo tún ṣe àwọn fídíò lóríṣiríṣi ní Yorùbá, tún wò ó bẹ́ẹ̀ kó o dẹ̀ bá ń sọ fáwọn èèyàn kẹ́ subscribe pẹ̀lú. O ṣé, ó dìgbà. N ó máa pàdé rẹ ní fídíò tó ń bọ̀.